Ó di méjì o. Ó kù kan o. Ó ti ní ká ẹ máa ṣe spọ́ọ̀tì dáadáa sẹ́yìn náà ní ọ̀fẹ́ ìjọba ní ká ẹ dìde o. Ẹ wá ní àkọ́wá tí a fi wá. Alẹ́ ọmọ ọlẹ́ ìwọ nígbà wo. Sẹ́yìn ní àná tí wọ́n ń tẹ̀lé ìṣẹ̀lá, balógun ti wà náà. Owó àgbà sọ́ṣà ló mú wá. Ẹ̀dá àpò ìjọ torí ẹ̀dá. Wọ́n ní ká ṣe pẹ́sẹ́ńtẹ́ kí lè fi ṣe ní. Bàbá wa yìí ti wà lórí oyè ti pẹ́. Lóòótọ́ ṣẹ̀ṣẹ̀ tó ní bàbá tó ń bọ̀ tó ní bàbá tó fọ́ ní bàbá tó ń bọ̀ lọ́wọ́. Ọkàn yín ọ̀bàlẹ̀ ṣùkùṣùkù gbogbo olùkọ́ nípa ní káàdì ìwọ̀n ní ọdún akẹ́gájí sọmọ òrìṣà ọ̀rùn mi náà májèlé lára kágẹ́gẹ́ ìdílé sí ọ̀hún odidi oṣù odidi agbóra àlòtí ṣe wáyé síná ọmọ alágbọ̀ ọtí èkó àbáramọ̀ di èrè kábíyèsí àjíǹde aráàjẹ fún yín olóyè àjíǹde aráàjẹ fún yín ìtẹ̀síwájú ayọ̀ yóò máa dé báyìí akótó ìtẹ̀síwájú ayọ̀ yóò máa dé báyìí ẹ̀yìn àtẹ̀yìn àtọ́lórí ọ̀tá ò ní yá yìí èrè yìí ti pé kò ní bàjẹ́ láéláé lójú ayé yìí ire yóò ní bàjẹ́ ìgbẹ̀yìn sí ayé yìí ire yóò ní bàjẹ́ ewé ire ní í ṣe igi ire pàápàá ire ní í ṣe ọ̀rọ̀ àwọn àṣẹ ìgbéni tẹ́lẹ̀ ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ bá lẹ́nu o aṣọ yìí yóò ní yá adélébẹ̀ tó ní gbogbo ayé òkú bàjẹ́ wá ọ̀rọ̀ ní padà lẹ́yìn gbogbo oore tó wù yóò tó yín lọ́wọ́ ẹsẹ̀ dárí kàyọ́ balẹ̀ bẹ́ẹ̀ ni ó lò kábíyèsí o. Tọ́ ẹ jẹ́ abọ́lẹ̀ bí ọ̀kọ́lá máa fi ọwọ́ ọ̀kọ́ yẹn kọ́tò fún bàbá ẹ jẹ́ abọ́lẹ̀. Tọ́ yanjú. Orí òní jẹ́ ọ̀pá padà sáyé náà. Mo ṣe kábíyèsí Olúbàdàn gbogbo Olúbàdàn. Ìlà tí ó kíní kankan ò ní ṣe ẹ̀mí rẹ̀ fún wa. Padà Olúbàdàn gbogbo Olúbàdàn. Ojú wa náà ni ó ṣe. Ojú wa náà ni ó ṣe. Ìlà tí ó ṣe Olúbàdàn. Lọ́lá ọlọ́run ọba Olúwa tó máa ṣe. Bó o ti ṣe náà lè kọ́ ọ́ ṣe. Adébílé fún òfúdé ìbẹ̀rù. Tọ́ ẹ jẹ́ ká máa lọ o. Lẹ́yìn oyè wọ́n ti yà fọ́tò wọ́n ti fún un léwé.